Deuteronomy orí kokanlelogbon láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 30. Mósè sì lọ, ó sì sọ ọ̀rọ̀ wọ̀nyí fún gbogbo Ísírẹ́lì. Ó sì wí fún wọn pé, èmi di ẹni 100 ọdún lé òní, èmi kò lè máa jáde kí n sì máa wọlé mọ́. Olúwa sì ti wí fún mi pé ìwọ kì yóò gòkè Jọ́dánì yìí mọ́. Olúwa Ọlọ́run rẹ, òun ni yóò rékọjá ṣáájú rẹ, òun ni yóò sì run orílẹ̀-èdè wọ̀nyí kúrò níwájú rẹ, ìwọ ó sì gbà wọ́n, àti Joshua òun ni yóò gòkè ṣáájú rẹ bí Olúwa ti wí. Olúwa yóò sì ṣe sí wọn bí ó ti ṣe sí Sihoni àti sí Ogu, ọba àwọn Amórì, àti sí ilẹ̀ wọn, àwọn ẹni tí ó run. Olúwa yóò sì fi wọ́n tọrẹ níwájú yín, kí ẹ̀yin kí ó lè fi wọ́n ṣe gẹ́gẹ́ bí gbogbo àṣẹ tí mo pa fún yín. Ẹ ṣe gírí kí ẹ sì mú àyà le, ẹ má ṣe bẹ̀rù, ẹ má sì ṣe fòyà wọn, nítorí pé Olúwa Ọlọ́run rẹ, òun ni ó ń bá ọ lọ, òun kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò kọ̀ ọ́. Mósè sì pe Joshua, ó sì wí fún un ní ojú gbogbo Ísírẹ́lì pé, ṣe gírí kí o sì mú àyà le, nítorí pé ìwọ ni yóò bá àwọn ènìyàn yìí lọ sí ilẹ̀ náà tí Olúwa ti búra fún àwọn bàbá wọn láti fi fún wọn, ìwọ ó sì mú wọn gbà á. Àti Olúwa òun ni ó ń lọ ṣáájú rẹ, òun ni yóò pẹ̀lú rẹ, òun kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò kọ̀ ọ́. Má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí àyà kí ó má ṣe fò ọ́. Mósè sì kọ̀wé òfin yìí, ó sì fi fún àwọn àlùfáà, àwọn ọmọ Léfì tí máa ń ru àpótí májẹ̀mú Olúwa, àti fún gbogbo àwọn àgbà Ísírẹ́lì. Mósè sì pàṣẹ fún wọn wípé ní òpin ọdún méje ní àkókò ọdún ìdásílẹ̀ ní àgọ́ àjọ, nígbà tí gbogbo Ísírẹ́lì bá wá farahàn níwájú Olúwa Ọlọ́run rẹ ní ibi tí òun gbé yàn, kí ìwọ kí ó ka òfin yìí níwájú gbogbo Ísírẹ́lì létí wọn. Kó àwọn ènìyàn náà jọ, àwọn ọkùnrin àti àwọn obìnrin, àti àwọn ọmọdé àti àlejò rẹ tí ń bẹ nínú ibodè rẹ, kí wọn kí ó lè gbọ́, àti kí wọn kí ó lè kọ́ àti máa bẹ̀rù Olúwa Ọlọ́run yín, àti kí wọn kí ó máa kíyèsí àti ṣe gbogbo ọ̀rọ̀ òfin yìí, àti kí àwọn ọmọ wọn tí kò mọ̀ kí ó lè gbọ́, kí wọn kí ó sì kọ́ àti bẹ̀rù Olúwa Ọlọ́run yín ní gbogbo ọjọ́ tí ẹ̀yin ò wà ní ilẹ̀ náà níbi tí ẹ̀yin gòkè Jọ́dánì lọ láti gbà á. Olúwa sì sọ fún Mósè pé, kíyèsí, ọjọ́ rẹ súnmọ́ etílé tí ìwọ ó kú. Pé Joshua, kí ẹ sì fara yín hàn nínú àgọ́ àjọ, kí èmi kí ó lè fi àṣẹ lé e lọ́wọ́. Mósè àti Joshua sì lọ, wọ́n sì fara wọn hàn nínú àgọ́ àjọ. Olúwa sì yọ sí wọn nínú àgọ́ náà nínú ọ̀wọ̀n àwọsánmọ̀, ọ̀wọ̀n àwọsánmọ̀ náà sì dúró lókè ẹnu ọ̀nà àgọ́ náà. Olúwa sì sọ fún Mósè pé, kíyèsí, ìwọ ó sùn pẹ̀lú àwọn bàbá rẹ, àwọn ènìyàn yóò sì dìde, wọ́n ó sì máa ṣe àgbèrè tọ̀ àwọn òrìṣà ilẹ̀ náà lẹ́yìn, níbi tí wọ́n ń lọ láti gbé inú wọn, wọ́n ó sì kọ̀ mí sílẹ̀, wọ́n ó sì dá májẹ̀mú mi tí mo ti bá wọn dá. Nígbà náà ni ìbínú mi yóò ru sí wọn ní ọjọ́ náà, èmi ó sì kọ̀ wọ́n sílẹ̀, èmi ó sì pa ojú mi mọ́ kúrò lára wọn, a ó sì jẹ wọ́n run, àti ibi púpọ̀ àti ìyọnu ni yóò bá wọn, tó bẹ́ẹ̀ tí wọn ó sì wí ní ọjọ́ náà pé, kò ha jẹ́ pé nítorí tí Ọlọ́run wa kò sí láàrin wa ni ibi wọ̀nyí ṣe bá wa. Èmi ò fi ojú mi pamọ́ pátápátá lé ọjọ́ náà, nítorí gbogbo ìwà búburú tí wọ́n ó ti hù, nítorí wọ́n yí padà sí òrìṣà. Ǹjẹ́ nísinsìnyí kọ̀wé orin yìí fún ara yín, kí ẹ fi kọ́ àwọn ọmọ Ísírẹ́lì, fi sí wọn lé ẹnu, kí orin yìí kí ó máa jẹ́ ẹ̀rí fún mi sí àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí pé nígbà tí èmi bá mú wọn wá sí ilẹ̀ náà tí mo búra fún àwọn bàbá wọn, ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin, tí wọ́n bá sì jẹ àjẹyó tán, tí wọ́n sì sanra, nígbà náà ni wọ́n ó yí padà sí òrìṣà, wọ́n á sì máa sìn wọ́n, wọ́n á sì kẹ́gàn mi, wọ́n á sì dá májẹ̀mú mi. Yóò sì ṣe nígbà tí ibi púpọ̀ àti ìyọnu bá dé bá wọn, kí orin yìí kí ó jẹ́rìí tì wọ́n bí ẹlẹ́rìí, nítorí pé a kì yóò gbàgbé rẹ̀ láti ẹnu àwọn ọmọ wọn, nítorí mo mọ ìró inú wọn tí wọ́n ń rò, àní nísinsìnyí, kí èmi kí ó tó mú wọn wá sínú ilẹ̀ náà tí mo búra sí. Nítorí náà ni Mósè ṣe kọ̀wé orin yìí ní ọjọ́ náà gan, ó sì fi kọ́ àwọn ọmọ Ísírẹ́lì. Ó sì pàṣẹ fún Joshua ọmọ Núnì, ó sì wí pé, ṣe gírí kí o sì mú àyà le, nítorí pé ìwọ ni yóò mú àwọn ọmọ Ísírẹ́lì lọ sínú ilẹ̀ náà tí mo búra fún wọn, èmi ó sì wà pẹ̀lú rẹ. Ó sì ṣe nígbà tí Mósè parí kíkọ ọ̀rọ̀ òfin yìí tán nínú ìwé títí wọ́n fi parí. Mósè sì pàṣẹ fún àwọn ọmọ Léfì tí ń ru àpótí májẹ̀mú Olúwa wípé,
Gba ìwé òfin yìí kí o sì fi sápá kan àpótí májẹ̀mú Olúwa Ọlọ́run rẹ kí ó máa wà níbẹ̀ fún ẹ̀rí sí ọ. Nítorí pé mo mọ ọ̀tẹ̀ rẹ àti líle ọrùn rẹ. Kíyèsí, nígbà tí èmi wà láyé síbẹ̀ pẹ̀lú yín ní òní, ọlọ̀tẹ̀ ni ẹ̀yin tí ń ṣe sí Olúwa. Mélòó mélòó sì ni lẹ́yìn ikú mi. Pé gbogbo àwọn àgbà ẹ̀yà yín jọ sọ́dọ̀ mi àti àwọn ìjòyè yín, kí èmi kí ó lè sọ ọ̀rọ̀ wọ̀nyí ní etí wọn, kí èmi kí ó sì pe ọ̀run àti ayé jẹ́rìí tì wọ́n. Nítorí mo mọ̀ pé lẹ́yìn ikú mi, ẹ̀yin ò ba ara yín jẹ́ pátápátá, àti pé ẹ̀yin ò yí padà kúrò ní ọ̀nà tí mo pa láṣẹ fún yín. Ibi yóò sì bá yín ní ọjọ́ ìkẹyìn, nítorí tí ẹ̀yin ò máa ṣe búburú ní ojú Olúwa láti fi iṣẹ́ ọwọ́ yín mú un bínú. Mósè sì sọ ọ̀rọ̀ orin yìí ní etí gbogbo ìjọ Ísírẹ́lì títí wọ́n fi parí.